bàbá wa ara ẹ̀ wá wòran o bàbá wa. Lọ sí mi ariwo, lọ sí mi agbájá. Àwa ní bàbá kan tó mọyè òun ló tún lè ayé wa ṣe o bàbá wa. Ìbálòdé òní o, rojú jàǹtà mo dóde lóde tòní o, mo dé nítorí aláyélúwà là o. Ẹ̀bẹ̀ mo bá láwùrà bí o kò jẹ́ pẹ́ láyé o. Aláyélúwà mo ní ẹgbẹ́ alẹ́ dìde òde ìjọ ti yá o. Ẹni ṣọ́ká jọ lọ òwe o, ẹni ṣọ́ká jọ lọ òwà o. Sílé aláwọ̀ ẹni ṣọ́ká jọ lọ òwe o. Aláwọ̀ mo ní ẹ dákun ẹ mọ̀ bínú pé mo bá yín láyé mo pè yín lórúkọ o. Mẹ́mórúkọ la fi ń kọ́ baládé o. Aláyélúwà mo ní ẹ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá yín sí o. Torí pé òní gangan ní ìṣàyájọ́ ọjọ́ bí ìyẹn ọjọ́ tí mo mọ́ bí yín sílé ayé o. Ẹ wá ní báwọn náà jà wàràwàrà o. Lílọ bí ìbọn yóò wá ní bàráyé nínú o. Ẹ wá ní ire ilẹ̀ láṣẹ Ọlọ́run ọba o. Ìgbà yìí tí wọ́n dùn wá ní bọ́ ọmọ aráyé nínú o. Ẹ mọ́ ní ìwà kìsà kẹ́yìn aṣọ o. Mo lẹ̀ ní jẹ́gùn kẹ́yìn ẹ̀rọ lágbára Ọlọ́run ọba o. Aláyélúwà ẹ bá mọ́ kíyèsí gbólóhùn ẹnu mi o. Adédoyin Káírò lọ́ní ìmọ̀ kí ibi ológun ẹrú o. Wọ́n ní ìmọ̀ kí ibi oníwọ̀wọ̀ ọgbọ̀n. Wọ́n ní kẹ́ ẹ mọ̀ ṣe mọ̀ bànújẹ́ o. Wọ́n tún ní imú ìdẹ́nulẹ̀ ọ̀ bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá ní o, ọmọ àṣẹ ti mú mi kíkan o. Ẹ̀gbá ara ké máa jó o. Ẹ̀yin lọ́mọ máa jó bẹ̀rù máa jó bẹ̀kọ̀ o. Torí ẹrú ní sí ẹ̀kọ́ kìí ṣe ènìyàn o. Ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídìí ògo lójú ogun. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ bá ròde sí máa tọrọ aṣọ o. Bẹ́ẹ̀ bá ròde sí máa tọrọ gèlè. Mẹ́bọ́ bá márùn-ún níjẹ́ lóde ẹgbà lákè o. Ọmọ abílákè ìlàdé nìyí o. Aláyélúwà ẹ má ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Adédoyin tún ní imú yín dẹ́nulẹ̀ àwọn màmá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ Ìbàdàn Mèsì ọ̀gọ́ nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn. Mo rí bá o, mo rí bá lọ́dọ̀ wọn bàbá ẹ̀yin o. Ọmọ àjòròsùn o. Ọmọ àjẹgbéyàn fi karahun fọ́rí mu o. Ìbàdàn ìlú ìbíkúlẹ̀ alágbàlá jayajaya. Ìlú Látòsà Ààrẹ Ọ̀nà Kakanfò. Àgbàlá Ògúnmọ́lá jókòó bàbá ẹlòmídọ̀ o. Ẹlẹ́yẹlé ló kọ́ mi ti láìpẹ́ mu. Àṣejì rẹ̀ lómi aburúburúwẹ̀ o. Odò kan bẹ nílé wọn bàbá ńlá bàbá ẹ̀yìn kúdẹ̀ tí ní jẹ́ o. Ikú àwọn adẹ